بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى في كتابه الكريم بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاء وأدخلني برحمتك في عبادك الصالحين Arigbo ninu oro Olorun ti baba wa Sheikh Adam Abdullah Ari lori ti won fi ma wa labe nigba to Olorun sore fun Annabi Suleiman alayhi salatu wa salam kila Annabi Suleiman a wi eya kohun ipe ko Olorun kokohun bo lohun o se dupe ore to se fun baba Sheikh Adam wa nso nile saro ipe eni to ma ba bi ti wa ba bi tẹsìn bá bí yóò mà pé ogun tó sore fún ọtọ kó wò ó dúpẹ fún gbọ ẹmẹni ọmọ òbí tíwà òbí tẹsìn òbí yóò ka ore òun kún fáàní ní kóhun tọ síbẹ ni bàbá wa mú ore púpọ ṣe kàdá mú ore púpọ nínú jẹ máa bí ròyìn wọn ni mú ore ìmọre òun náà lọdọ ọlọrun náà nílé kí wọn dálẹ ti yẹ gbogbo ọmọ mùsùlùmí látàbẹrẹ gbogbo ẹni tó bá sore fún bàbá ẹni kí bàbá fọwọ bore rẹ bọlá ọmọ bá ti sore fún tó wọn sì gbé ore náà jáde nlọgbẹ adúlẹ ìgbàta kó mọ tán àbáwá táyé ṣe ni òun ni wọn sọrọ ọmọbíàfù gbogbo wa àmọwù ni wọn náà rọ wa òun náà ní pé ńtọpẹ bá tọ fún ẹjẹ á dúpẹ fún ọlọmọ ṣèwá ní bùtùlù ẹni tá a sọ ore fún tí ò dúpẹ bí ọlọsà kó ní lẹrù lọ ni isan àwa pé àkọ àwa abdulwasa àtàyé ṣe wọn bá wa dúpẹ ní ọmọbíàfù wa fún. Sàwòtí ààrẹ wà lórí ní tó ṣe ń dáadáa gbogbo ọlọ́run gánà fẹ́ràn kéèyàn sọ̀rọ̀ ọ̀hún dáadáa gbogbo àwọn tó sọ̀rọ̀ ọlọ́run dáadáa wọn ṣe àwọn tó sì sọ ọ́ láburú náà ọlọ́run mẹ́ka wá kún wa wọ́n bá dúpẹ́ fún afaana pẹ̀lẹ́tà fadọ́lù mọ́síkúra. Àwùjọ bí láhìmí náà ṣe ìtọ́ àná rajim bisimilahi rahmanir rahim allahumma salli ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Aki àwọn alájò wa gba onílé márùn-ún bí ọlọ́run kí ó jẹ́ àárín wa pé Sheikh Abdulkadir onílé márùn-ún Abdulkadir àkí bàbá wa ìmáàmù wa Sheikh Mudir Haruna Rasheed ọlọ́run jẹ́ àárín wa pé àkí àwọn àlùfáà wa gba bàbá wa Alilori bàbá wa Sheikh Yusuf Adam Abdullah àkí àlùfáà wa Suleiman Dagbo àsìkí àlùfáà wa Bàmú Algambari bí ọlọ́run jẹ́ àárín wa pé àkí gbogbo àwọn bàbá wa Sàtàláti gbogbo àwọn àlùfáà ta jọ pé ta wà níyà yìí níbi ikú ma àlùfáà wa Sheikh Ahmad Al-Markazi ti ọlọ́run jogún ọmọ alábàríkà fún wa ti a ṣe tẹ́símíyà rẹ̀ tán nísìnyí ti àwọn bàbá wa Ìlórí ti wọ́n darí wa kí wọ́n púpọ̀ èyí ti àwọn alájò wa ti wọ́n ní adúpẹ́ ẹni tí ọpẹ́ tọ́ sí náà ládúpẹ́ náà fún ọlọ́run sì máa dúpẹ́ rẹ̀ kí ọlọ́run kí ọlọ́run ò sí ọpẹ́ kan darí so ngba ti ko se nkan kan se ribe le ti yo si ope da gbogbo nkan re oju e na lo bo si ope tolorun si nda funra re o da funra re shukuru qadimin li hadisin to li hadisin anything be ti oba tintin be ti pe tin du ope re fe ni to ngangan fun re fo wa re da to bawo ni eni ti olorun fo wa re da o se ni dupe fe de egbe re olorun to da wa gan dupe fun wa la gan dupe fun alfa wa kori ni afa wa Abdulaziz abi sauti arewa ojulowo oma ki olorun ko ba wa dupe fun leri eyi ti o se fun gbogbo ntin je markas lapapo to se mba ba Sheikh Adam o se mba ba mudirul markas o wa se gbogbo oma markas lapapo ngba ti mba bo wa tin da ko nkaluku o wa ni e ma binu olohun o to bo ti bi won ti jade o oni bohun tin ran ti o nkaluku bẹ́ẹ̀ lòun ṣe ń mú lòun ṣe ń píkì ẹ̀ èyí wọn ló jẹ́ àmà wípé inspiration ti ọlọ́run ní kí ó mú ṣiṣẹ́ ni kì í jẹ́ pé bóyá nìkan lọ́bẹ̀ ń ṣẹ̀wọ̀n òun àtọ́lọ́run ni wọ́n máa bí àwọn ti jọrò ó tọ́lọ́run ti fi sínú ráàyè rẹ̀ pé òun ṣe rú nǹkan báyìí fún Mọ̀lá Sheikh Adam èmi wá sọ fẹ́ nìkan wípé ájú sàwùtí arẹwà ń ti ń lo ayé bọ̀ tẹ́lẹ̀ náà dáadáa pẹ̀lú ìfẹ́ àwọn ẹni ọlọ́run àmọ́ eléyìí tó ṣe yìí ayé rẹ tó bẹ̀rẹ̀ sí tuntun sí i dáradà mìíràn tó kún dáradà rẹ nínú ayé ọlá mìíràn tó kún ọlá rẹ nínú ayé iyì rẹ iyì mìíràn tó kún iyì rẹ nínú ayé torí pé ẹni ibi tó lọ ni ibi téèyàn á bì máa ti fi níyì dalẹ́ ni
tori bi ti rembe eni olorun mo kibil khalidi eh eh mo kibil khalidi ibe olorun ni ko lo le duo si ni olorun ko wola mo lana sheikh adam aju sauti arewa olorun maji opare o aju sauti arewa olorun maji oku o olorun makuru emi re olorun ko tun fa o soke ju bayi lo ibi o ko re tan de olorun maji oku maji na ra wore oku maji na emi re oku maji na ogo re oku maji na asiki re oku olorun ko tun bo ma bukun o si ju bayi lo ola muhammad rasulullah o se leyi ni eto fun afa ti e na tori pe omo markaz lo won na o wa se leto fun afa ti e na gbogbo awa ti olorun ni ki awa yin ayin ki apapo ka se la kodja kun kan ati li ilabi kan mo sa oti arewa ka si se fa ti e yo kan si gbogbo n ti o fi lo aye re dale olorun mo jo fi banu je lu ola ba mudiru ni waju olorun bismillahir rahmanir rahim laqad ja'akum rasulun min anfusikum asisun alayhi ma anantum حريصٌ عليكم بالمؤمنين الرؤوف الرحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم لإله قريش فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم لنو بابا والي لوري اون يا في دوبتي اداي لنو غوغو اون الفا وا اغبا غوغو اون بابا رئيس النقابة لا في دوبتي اداي لنو غوغو نتي جا اون اغبا مركز لا في داو بتي ادا فون اجي ساوتي اري وا وي بي كل يوم تسيد في الخير ان شاء الله كل يوم تسير في الخير كل يوم تسير في الصوت ووكيتا من شرور اولون كومسا سيبي فون اولون كومسا سيبي فون الله سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين